Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Al-Yitira Umdatul Ahkam Hadith 38 to CDD 7 Dhul-Qa'dah 1441 Hijrah to CDD 28 June 2020. Idajo wiwe lẹ́yìn ìgbà tí ọkọ àti ìyàwó tí wọ́n bá lájọṣepọ̀ ní ìtúsí sí pé ọkùnrin náà kò dami ara. Ǹjẹ́ pẹ̀lú pé kò dami ara yìí sótún nídi kó wẹ̀? That is to say, tí sperm ò bá jáde lára rẹ̀ sótún nídi kó wẹ̀? Ani Abi Hurairata radhiyallahu anhu, ani Nabiyyi sallallahu alayhi wa sallam qala: إذا جلس بين شعب الأربع ثم جهدها فقد وجب الغسل رواه البخاري وفي لفظ مسلم وإن لم ينزل أبو هريرة رضي الله عنه أني النبي صلى الله عليه وسلم سوى تيوكوني توبا جوكو نبي باتيو بيني مريري إيوان وميجيجي أتسي ميجيجي Ìtànẹ́bí dápé yí ààyè òun ni pé tó bá lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Lẹ́yìn náà tí ojú ara àwọn méjèèjì sì kanra wọn, fàkọ́dì wájabẹ̀lẹ̀ gọ́sìlì, ó ti pa dandan kọ́kùnrin náà àtobìnrin kí wọ́n wẹ̀wẹ̀ jẹ̀nábà. Níbi narration ìmọ̀mọ̀ Muslim, ànẹ́bì ní wà ìlàmì Yunzi, kọ́dà bí ọkùnrin náà bí omi ara ò bá jáde lára rẹ̀ lópin ìgbà tó ti jẹ́ pé ojú ara ti kanra wọn. Kọ́dà bí kò bá ejaculate, ó ní àwọn méjì gbọ́dọ̀ wẹ̀. Iná ń ta mọ́ níbi hadithi yìí ni pé ojúbọ̀ lọ́gọ́sìlì mi ní ìlàjẹ̀ zákàrí filfarij wà ìlàmì yàṣọ̀lẹ̀ ẹ̀nzá. Ó pa dandan kọ́kùnrin àti obìnrin kí wọ́n wẹ̀ nígbà tí wọ́n bá lájọṣepọ̀ tójú ara kanra wọn, kọ́dà bí kò bá sí pé ọkùnrin dami ara. Bákan náà ni pé hadithi yìí ó jẹ́ kó yé wa pé al-imawi la ba'du li-hukmi min ijab al-ghusli bil-jima. Ń darí wa lọ síbi pé ń jẹ́ ká mọ apá kan nínú àwọn ìdájọ́ tí máa ń sọ ìwé jẹ̀nábà tí máa ń sọ̀dọ̀ràn yẹn. Òkánà rẹ̀ òun náà ni ká lájọṣepọ̀. Léyìí tó sì pé àwọn àdínmí náà tún wà nínú rẹ̀, òun lẹ́ni tó sùn tó lálàpọ̀ òun lájọṣepọ̀, ó sì jí ó bá pàbẹ̀ òun tuntun ẹni bẹ́ẹ̀ ó padà lápò òun náà wẹ̀. Inú ta tọ́ rí mọ́ látara hadithi ni pé isticmaalu al-kinayati fi ma yustahya an at-tasrih bi. Hadithi yìí ń kọ́ wa pé kéèyàn máa da ọ̀rọ̀ pè níbi àwọn nǹkan tó bá ṣe pé ó mútìjú lọ́wọ́ kéèyàn máa là mọ́lẹ̀. Hadithi yìí ó ní ànẹ́bí ní tóbìnrin tọkùnrin bá jókòó níbi páàtì obìnrin mẹ́rẹ̀ẹ̀rin. Ní tó gbà lérò ni pé tí wọ́n bá lájọṣepọ̀ àmọ́nàbí ò lámálẹ̀ tí túmọ̀ sí pé fi ń kọ́ wa náà ní ẹ̀kọ́. Ìbéèrè wa ni kí ni ìdájọ́ istimnaa masturbation kí ọkùnrin àbí obìnrin kó fi abẹ́ ara rẹ̀ ṣeré títí tí omi ara fi jáde? Ǹjẹ́ ṣírò ẹni báyìí kí ni ìdájọ́ rẹ̀? Sọ́tọ́ kéèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ àbí ìtọ̀? Bákan náà, ǹjẹ́ ẹni tó bá wá ṣerú nǹkan báyìí tó mi ara fi jáde tí sperm fi jáde, ṣírú ẹni bẹ́ẹ̀ sí yóò wẹ̀ àbí kò ní wẹ̀? Àkọ́kọ́ ni pé istimnaa yìí haramu ni pẹ̀lú ẹ̀rí nínú Kùránì àti Sunna, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èyí tó pọ̀ jù nínú àwọn àáfàá ni wọ́n sọ pé haramu ni. Kí wá lè rí wọn? Ìmáàmù Ṣáfì yìí níbi Al-Ummu àtàwọn tí wọ́n wá fàkọ̀rẹ̀ ẹ̀rí wọn ni pé ọ̀rọ̀ Ọlọ́run ọba tó wí báyìí pé bismillahi rahmani rahim nínú súrọ́tul mọ́mìnún àyà ẹlẹ́ẹ̀kẹrin títí délé kẹfà pé wàlàdínà hómlì fòrójìhìn hàfìdún ilà àlà àzíwájìhìn àwọn mọ́lákàtì àyímánàhùn fàínàhùn ọ̀rọ̀ màlúmìn fámanìbítàbọ̀ wọ̀rọ̀ àdáríkà fáwọlá ìkàwọ́mọ̀lá àádùn. Ọlọ́run ní nígbà tí ó ròyìn àwọn mọ̀mí ní òdodo, àwọn tó ṣe pé Ọlọ́run ní àwọn tó ṣe pé máa ń sọ abẹ́ wọn, àyàfi àwọn ìyàwó nìkan, ìyàwó wọn nìkan ni wọ́n gbà kórè abẹ́ wọn. Àtúnfi àwọn ọmọ tó bá ṣe pé níjọ́ òun tí ò sí máa nísì, èyí òun àwọn tí wọ́n kó lẹ́rú tójóbìnrin, irú àwọn báyìí tí wọ́n bá rábẹ́ wọn, Ọlọ́run ní irú àwọn mọ̀mí ní tíyàwó rẹ̀ rábẹ́ rẹ̀ àbí
tí ọmọ kan náà àwọn ẹrú tó rábẹ irú àwọn ẹrú tí ń fẹ́ irú àwọn báyìí kò lè kò dé ẹni èébú nítorí pé kò sí ohun tí ò da nítorí pé àwọn ẹni yìí wọ́n lẹ́tọ̀ láti rí. Ọlọ́run wa ni ẹni tó bá tún wá tayọ àlà tó bá ẹni tó bá wá ti wá sí pé kìí ṣe obìnrin tó lẹ́tọ̀ sí ni náà ni tó ń jẹ́ kó rí abẹ́ òun that is to say ẹni tí bá ń ṣe sìná àbí ohun tó jọ bẹ́ẹ̀ Ọlọ́run ni àwọn yìí ni wọ́n ti tayọ àlà. Ìmáàmù ṣáfìí wa ni fàlá yàḥillu lil-ʿamalu bil-dhakari illā fī zawjati aw fī milki al-yamīn wa lā yaḥillu lil-istimnā. Ó ní tí ń túmọ̀ sí pé áyà yìí túmọ̀ sí pé nǹkan ọmọkùnrin yìí ò gbọ́dọ̀ jẹ́ ọkùnrin ò gbọ́dọ̀ ló bí bá ṣe pé fúnyàwó rẹ̀ àti ohun tó bá jẹ́ milki al-yamīn tá a ṣàlàyé fún wa. So bákan náà ó ní kò tọ́ kéèyàn ṣe masturbation. Nínú ẹ̀rí mi tí ìmáàmù tó mú wá àtàwọn tí wọ́n sọ pé kò tọ́ òhun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú súrọ́tù Nur áyà 33 tọ́lọ ní وَلْيَسْتَعْفِفِ الَّذِينَ لَا يَجِدُونَ نِكَاحًا حَتَّى يُغْنِيَهُمُ اللَّهُ مِنْ فَضْلِهِ. Ọlọ́run ní àwọn tí wọn ò bá ti lágbára àti fẹ́ ìyàwó kí wọ́n kóra wọn níjànú títí tọ́lọ́run fi ṣe ọlá fún wọn tí ó fi rọ̀ wọ́n lọ́rọ̀. Ìmáàmù ní Mánáhà wọ̀lọ́ wàhálà yẹ́sùpìrù hátà ìgbéyà ọmọ lọ́wọ́ tààlà. Ó ní kí wọ́n túmọ̀ sí pé kí wọ́n lọ ṣe sùúrù tí Ọlọ́run ọba tí ó fi rọ̀ wọ́n lọ́rùn tí ó túmọ̀ sí pé masturbation kọlùkù kí wá lè rí nínú súnnà ń pè masturbation ọ̀dà. Ẹ̀rí ni hadithi tí Abdullah ibn Mas'ud radiyallahu anhu tó gbà wá pé kúnà máa ń nàbí yìí sọ́là lọ́wọ́ àléhi wasálà mafakọ́l mọ̀nísítà tó hàn lè bá àtàfàlẹ́yẹ tazawaj fa ìnáwó ọgọ́dọ̀ lẹ́lẹ́bàṣọ̀rọ̀ wa ahsanu al-faraj wa man lam yastati fa alayhi bis-sawm fa innahu lahu wiyā rawahu al-bukhari. Abdullah ibn Mas'ud ó ní àwà lọ́dọ̀ ànábì níjọ́ kan àwọn ọ̀dọ́ tàti níyàwó ànábì ní ẹ̀yìn ọ̀dọ́ ẹni tó bá lágbára láti tí ó fi bọ́yàwó ó nílé tí ó gbà fúnyàwó àbí ó sì lóúnjẹ tí ó fúnyàwó ànábì ní kó fẹ́yàwó ànábì nítorí pé ìfẹ́yàwó yẹn ni ó fa kẹ́ ẹ fi rẹjú yín lẹ̀ kẹ́ ẹ má wò kú wọ̀ ìyẹn ni ó fa kẹ́ ẹ fi sún abẹ́ yín kẹ́ ẹ má fi ṣeṣe kó ṣe ànábì ní bí èèyàn bá ti wá lágbára èyí òun kó yá máa gbàwẹ̀ torí pé ìgbàwẹ̀ òun ni ó jẹ gàgà fún. Ìnà táwọn àáfàá mú ń yà yín ni pé ànábì sọ́lọ́láwọ̀ àléhi wasálàm ó tọ́ àwọn ọ̀dọ́ ó darí àwọn ọ̀dọ́ àwọn tí ò tíì lágbára àti ìfẹ́yàwó ànábì fún wọn ní solution. Solution ni pé kí wọ́n máa gbàwẹ̀ pẹ̀lú pé àwẹ̀ ó nira ju masturbation lọ ànábì ò ní kí wọ́n masturbate in tó wí ni pé kí wọ́n máa gbàwẹ̀ kí wọ́n fi kóra wọn níjànú léyìí tá a sì mọ ànábì gẹ́gẹ́ bí sayyidatu aisha ṣe sọ radiyallahu anha pé ànábì ni tí options may two options bá wà níwájú ànábì èyí tó bá rọrùn jù ànábì máa mú ànábì mú ètò nira àmọ́ ngbà tó dọ̀rọ̀ masturbation tó dọ̀rọ̀ àìníyàwó ànábì ò ní káwọn shabab kò ní kí wọ́n lọ masturbate in tó wí fún wọn ni pé ẹni tí ò bá ti lágbára àti gbéyàwó tó sì jẹ́ pé ṣáwà adùn dà láàmú in tó jẹ kó ṣe ni kíni òun ni kó máa gbà tí túmọ̀ sí àníṣe masturbation is not permitted. Bákan náà ẹni tó bá wá sí tó wá fi jẹ́ pé omi ara jáde lábẹ́ rẹ̀ sperm jáde ǹjẹ́ yóò wẹ̀ àbí kò ní wẹ̀ ó pọn dandan kó tọ̀hún wẹ̀ kí ni ìdí torí pé ànábì sọ́lọ́láwọ̀ àléhi wasálàm ó pa ẹni tó bá sùn tó lálàá pé òun lájọṣepọ̀ lójú oorun àbí òun báyàn sí obìnrin ṣeré lójú oorun tó fi wá jí tó fi wá rèé sí sára irú ẹni bẹ́ẹ̀ ànábì kó tọ̀hún láṣẹ kó wẹ̀ pẹ̀lú pé ẹni yẹn ni kéde pé òun gangan ló fa aláhùn wá fúnra rẹ̀ báwo wá lẹ ẹni tó ṣe pé òun gangan ló fi abẹ́ ara rẹ̀ ṣeré títí tí omi ara fi jáde tí ń túmọ̀ sí pé ó pọn dandan fún ẹni tó bá ṣe tó bá masturbate tí omi bá fi jáde lábẹ́ rẹ̀ ó pọn dandan kó tọ̀ ń wẹ̀ kí wá lè rí ẹ̀rí fún eléyìí ni òun ni hadithu sayyidatina aisha rọ́dí aláwọ̀ ànìyà tí a ti gbọ́ lánàá tó ní wọ́n bí ànábì sọ́lọ́láwọ̀ àléhi wasálàm ànírọ́júlì yẹ́jẹ̀dì lùbálálá wálé àyẹ́dì kúrò tìlámà. Nípa ẹni tó ṣe pé ó jí ó bá pẹ́ abẹ́ òun ti tutù omi rèé omi ara ní sperm ní àmọ́ kò rántí pé òun báyàn sí lójú oorun
àbí pé òun lájọṣepọ̀ pẹ̀lú obìnrin ó kàn jí ó bá pa bẹ́ẹ̀ òun tutù ìtánẹ́bí mi ni pé ìktásìl yóò wẹ̀ ni wọ́n sì tún bí ànẹ́bí bákan náà àná rọ́júlẹ̀ yọ̀rọ̀ ànáwó kọ̀dẹ̀ tálàmà wọ́lá ìyẹ́júlẹ̀ bálala kọ́lálà gosìlàní wọ́n bí ànẹ́bí nípa ọkùnrin léyìí tó ṣe pé ó lálàá pé òun lájọṣepọ̀ pẹ̀lú obìnrin àbí ó lálàá pé òun bóbìnrin ṣeré lójú run àmọ́ ìgbà tó jí ó bá pé abẹ́ òun gbẹ kò rí tírèsì pé omi ara kankan ànẹ́bí ní lágúsìlàní nígbà tí ò ti rómi òun kò pọn dandan kó wẹ̀ tí ń túmọ̀ sí pé téèyàn bá ti rómi yó wẹ̀ ó mùsùlùmí nígbà tó gbọ́ hadísì yìí òun náà bí ànẹ́bí pé báwo wá ni sí ìdájọ́ yìí fọ́kùnrin nìkan ló wà ni àbí fóbìnrin ànẹ́bí ní innama an-nisaa'u shaqaa'iqu ar-rijaal sahih sunan abi daud ìdájọ́ yìí àti ọkùnrin àti obìnrin ló wà fún tí ń túmọ̀ sí pé ànísẹ́ ẹni tó bá masturbate tí ó bá fi release tí nǹkan ọmọkùnrin tí omi bá fi jáde lábẹ́ rẹ̀ tí sperm bá fi jáde ó pọn dandan kó wẹ̀ àmọ́ tí sperm ò bá jáde kò pọn dandan kó wẹ̀ wàláhù aalam ọlọ́run ọba ló máa tẹnu kàkó subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik.